The ABD Club presents Àṣà àti Ìṣe. Ní òní, a máa sọ̀rọ̀ nípa ìdí tí orúkọ fi ṣe pàtàkì ní ilẹ̀ Yorùbá. Ẹ máa bá wa ká lọ. Ní ilẹ̀ Yorùbá, orúkọ kì í ṣe ọ̀rọ̀ lásán tá kàn fi fún ọmọ láì ní ìdí. Orúkọ a máa ní ìdí tí ó jinlẹ̀. Orúkọ lágbára. Orúkọ ni àwòrán ìtàn ẹ̀dá. Orúkọ ni ìpìlẹ̀ ayé ọmọ. A máa jẹ́ àmútọ̀runwá tàbí kí ó jẹ́ orúkọ àbísọ. Ó sì lè jẹ́ ìnagijẹ, orúkọ ìdílé, àbí kó máa sọ fún wa nǹkan tó ṣẹlẹ̀ ní àkókò àbí ìgbà àbí ibi tí a ti bí ọmọ náà. Tìtorí náà, a ní láti mọ ìdí tí a fi ń jẹ́ orúkọ tá à ń jẹ́. Ní ayé àtijọ́, ọjọ́ keje tàbí ọjọ́ kẹjọ òun ni a máa ṣe àfihàn ọmọ tuntun fún gbogbo ayé. Ọjọ́ náà ni a sì máa sọ ọmọ náà ní orúkọ. Mo sọ wípé ọjọ́ keje tàbí ọjọ́ kẹjọ nítorí wípé ní ayé àtijọ́, ọjọ́ keje ni a máa ń sọ ọmọ obìnrin ní orúkọ. Ọjọ́ kẹjọ ni a máa ń sọ ọmọkùnrin ní orúkọ. Ṣùgbọ́n ní ayé ìsinyìí, àti ọmọkùnrin àti ọmọbìnrin òun ni a máa ń sọ ní orúkọ ní ọjọ́ kẹjọ tàbí ọjọ́ keje. Eléyìí ni à ń pè ní ìkómọjáde tàbí ìsọmọlórúkọ. Gbogbo ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ni yóò péjú pésẹ̀ láti wá bá àwọn ọlọ́mọ ṣàjọyọ̀ àti láti fún ọmọ ní ẹ̀bùn. Àwọn àgbààgbà ilé á gbé ọmọ, wọ́n á gbàdúrà fún, wọ́n á sì sọ ọmọ náà ní orúkọ tí yóò máa jẹ́ láti ọjọ́ náà lọ. Yàtọ̀ sí owó àti àwọn ẹ̀bùn oríṣiríṣi tí a máa ń fún àwọn ọmọ ní ọjọ́ ìsọmọlórúkọ, ẹ̀bùn tí ó ṣe pàtàkì jùlọ láti fún ọmọ ní ọjọ́ yìí, òun ni ẹ̀bùn orúkọ. À á máa gbọ́ Ayọ̀délé, Olúwa pè mí síre ayọ̀, Bólúwa ti fẹ́, ìfẹ́ Olúwa, oore ọ̀fẹ́ Olúwa kì í tán. Olúwa rọ́kàn mi, Adébáyọ̀, má lọ mọ́, ìbùkún Olúwa, Èyítáyọ̀, ẹni ire ni mí, Olúwatóní, ẹwà Olúwa, oore ìfẹ́ Olúwa àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Àwọn orúkọ wọ̀nyí wọn kì í ṣe lásán o. Wọ́n ní ìdí tí ó jinlẹ̀. Wọ́n jẹ́ ẹ̀rí. Wọ́n jẹ́ ire ọ̀run. Wọ́n jẹ́ àlá tí a mú ṣẹ. Wọ́n jẹ́ ìran tí àwọn òbí wọn ti rí kí wọ́n tó bí wọn. Wọ́n jẹ́ àdúrà tí àwọn òbí wọn ti gbà sí Ọlọ́run tí wọ́n sì jẹ́ èsì àdúrà náà. Wọ́n jẹ́ ìtàn àwọn ohun tí àwọn òbí wọn ti lè là kọjá kí wọ́n tó bí wọn.
Ìdí nìyí tí o fi gbọdọ̀ mọ ìtumọ̀ orúkọ rẹ. Ǹjẹ́ ẹ mọ̀ wípé tí ọmọ bá jẹ́ orúkọ rere, orúkọ náà yóò jẹ́ ìbùkún fún un àti fún gbogbo ìdílé rẹ̀, fún orílẹ̀-èdè rẹ̀ pẹ̀lú. Nítorí náà, ẹ̀yin ọ̀rẹ́ wa, ẹ má sọ orúkọ yín nù o. Ẹ má jẹ́ kí orúkọ yín kó bàjẹ́. Ẹ má pàdánù orúkọ yín. Ẹ sì má jẹ́ kí ẹnikẹ́ni kí ó bu ẹnu àtẹ́ lu orúkọ rere yín. Ní báyìí o, tẹ́ ẹ wá àdúrà kí n gbàdúrà fún ọ. Wàá fi orúkọ rẹ ṣe rere. Orúkọ rẹ yóò wù ọ́. Orúkọ rẹ kì yóò bàjẹ́ láéláé. Orúkọ rẹ á jẹ́ àpésìn. Orúkọ rẹ yóò di ìbùkún fún ọ àti fún gbogbo ìdílé rẹ. Orúkọ rẹ yóò di ìlúmọ̀ká. Yóò mú ọ di gbajúmọ̀ ní gbogbo àgbáyé. Wàá dàgbà, wàá dògbó, wàá sì fi orúkọ rere kalẹ̀. Kò sì ní bàjẹ́ lẹ́yìn rẹ. Ire o.